ẹni tí ọba tí ikú àsìkò rẹ̀ ní o tí ìtò kọ̀sẹ́ tí o tí dìsáàfù kúnnú gbogbo àwátà ń bẹ̀láyé ẹ̀tún bẹ̀yẹ gbọ́dada ẹni tí bá ń bẹ̀láyé báyìí kódà kó se ìṣẹ́jú kan sí ìsin náà ni wọ́n bí ọmọ sáyé bó se dáyé lónìí náà ó ti entitled láti kú gbogbo ẹni tó bá ti lè mí lórí ilẹ̀ báyìí ó ti tó kú ọjọ́ orí kọ́ ipò tó wà kọ́ ìmọ̀ tó ní kọ́ àṣẹ tọ́lọ́run fún ọkọ àgbéga tí wọ́n fún ẹkọ tó bá ti lé mí lókè mí lọlẹ̀ ó ti dìsáàfù ikú ó ti gba lẹ́tà kú níjọ́ tó bá ti dáyé ó ti tọ́kọ kú padà níjọ́ tí ẹ bá ti lè bí ọ láláàyè ọlọ́run tó ti lẹ́tọ̀ọ́ kọ́ pa ọ tí ọba wá tí ì pa ọ òun ni ò tí ì wù láti pa ọ ẹni tí ọba tí ì wù láti pa onítọ̀ún ni ó ṣẹ́kù láyé ìbádọ́lọ̀ ilé ayé táwọn mẹ́rin wà ń najami àmà fíhà yasiru ilalfana gbogbo tí ń bẹ́ẹ̀ ni ó padà nídìí hend gbogbo ẹ̀ ló máa tán lọ́jọ́ kan